jẹ́ ni ó nípa. Ọ̀pọ̀ ló fẹ́ ní ipa láyé ṣùgbọ́n wọn kò fẹ́ ní àpá. Wọ́n ti gbàgbé tí a bá ní àpá a kì í ní ipa. Ìdí ọ̀rọ̀ rèé o. Bí àjànàkú ṣe tóbi tó pàkàtàpàkàtà hàn tí àjànàkú bá kọjá lórí àpáta tí kò ní àpá kò ní lè ní ipa. Ṣùgbọ́n ejò tí ò lápá, ejò tí ò lẹ́sẹ̀ tó bá kọjá lórí àpá tá a mú ọ̀pá tá a fi na ejò pa lórí àpáta, ejò tí ó ní àpá yóò sì ní ipa. Ṣàṣà ènìyàn ni wọ́n gba ilé ayé yìí kọjá láì ní ipa kan tàbí òmíì torí pé wọn ò ní àpá ni. Ká dárun mójú, ká kàwé torí ìyà àti yege ìdánwò ọmọléèwé ara àpá ti jẹ́ ni ó nípa ni. Nígbà tí àwọn olórí tí wọ́n bá ṣẹ́ra wọn ní àwọn ìgbádùn ayé yìí nítorí ayọ̀ àtayọ̀ àwọn ọmọ ẹ̀yìn wọn, ara àpá ti jẹ́ ni ó nípa ni. Àwọn olóṣèlú tí wọ́n bá ń ṣèlú lọ́nà tó tọ́ àtọ̀nà tó tọ́ ṣùgbọ́n láì lo tàpó wọn àti tẹ̀bí wọn, ara àpá ti jẹ́ ni ó nípa ni. Àpá ṣe pàtàkì fún ẹni tó bá fẹ́ nípa láyé yìí.